ẹ̀yin obìnrin tẹ́ ń rema, ẹ̀yin obìnrin tẹ́ lóyún, sùyàmù Ramadan ọ̀ranyàn ni lórí tiyín náà. Oyún tẹ́ ní, ọmọ tẹ́ ń rè, kò pé kẹ́ ẹ má ṣe. tẹ́ bá wá rí i pé agbára yín ò gbé, ipá yín ò ká, ẹ lè ti torí rẹ̀ kẹ́ ẹ má ṣe sùyàmù Ramadan, ṣùgbọ́n ẹ̀ka iye ọjọ́ tẹ́ ẹ bá jẹ ẹ́ san padà. ẹlẹ́gbọ́ pé wọ́n lè máa bọ́ aláìní, ntẹ́ gbọ́n kò ṣe déédé, nítorí pé olóyún àtẹni tí ń rema àpèjúwe wọn làpèjúwe ẹni tí bá ń ṣe, kìí ṣe àpèjúwe wọn làpèjúwe arúgbó kùjọkùjọ, torí pé ta arúgbó kọ́ máa bọ́yàn ọ̀rọ̀ rẹ̀ hàn, ta láàárẹ̀ kọ́ pa sùyàmù Ramadan jẹ kó san padà ọ̀rọ̀ rẹ̀ hàn. pàápàá jùlọ tá a rẹ̀ yẹn tí ì bá ṣàárẹ̀ tá a ti sọ̀rètí nù kúrò níbi kó lè gbádùn, àárẹ̀ tó ṣe pé ń ṣèyàn tá a ti mẹ́mí kúrò níbi kó lè gbádùn, gbogbo oògùn tí ń lò kò yàtọ̀ sẹ́ fún lára rẹ̀ kò ṣiṣẹ́. a kàn ń retí ijọ́ tí ó kù ni, irú wọn náà ni ó tún máa bọ́yàn bí arúgbó. àmọ́ aboyún ìgbádùn tiẹ̀ ní kó bímọ, ẹni tí ń rema ìgbádùn rẹ̀ ní kó gbọ́yàn lẹ́nu ọmọ, ẹni tí ń ṣe wọn kò ní máa lọ bẹ́ẹ̀ lọ́lọ́gbọ̀nrán gàdá láéláé, torí àpèjúwe wọn lẹni tí bá ń ṣe, ìbá ń ṣe ọ́ lágbára ò lè ṣe sùyàmù Ramadan làbàs, àmọ́ iye ọjọ́ tó jẹ́ ó san padà lẹ́yìn Ramadan. ó ti wọ́n máa ń ṣe yín bẹ́ẹ̀ tí ẹ máa bọ́ aláìní. à ń bẹ Allah pé tẹ́ ẹ ti ṣe ṣáájú kó dákun pẹ̀lú àánú ẹ̀ kó bá a ṣàmójúkúrò fún yín. ìṣẹ́tẹ́ tí wàá gbọ́ yìí ẹ múra kó lè o. ẹni lọ́dún kan bẹ́ẹ̀ bá lóyún ẹ máa rè má bẹ́ẹ̀ bá rè má ẹ lóyún kò sí wàhálà, gbogbo gbèsè ńlẹ̀ máa kọ́lẹ̀. ẹ̀yin ọkọ náà ẹ má yáka, ẹ já láàánú fáwọn ìyàwó yín, ọkàn ní jẹ́ kí ìyàwó rí mú mi gbogbo ìgbà bí òjòyún á rí ma bá a rí ma á lóyún léè ó náà fẹ́ wal janna, ó náà fẹ́ wal janna. ẹ mọ̀ pé oríṣiríṣi lóyún wọ́n bẹ nínú àwọn obìnrin tó kú bá lóyún látijọ́ tó ti lóyún lọ́kọ tí kò má wàhálà lóbìnrin náà ti gbádùn má, wọ́n sọ pé ó wà ní bed rest, tí wọ́n bá gbé lọ hospital káwọn tún máa kọ bíìlì lé wọn lórí, yọ́yà wà ní bed rest ilé ni. dèpòdépò pé ó lè ṣe sùyàm ẹ máa kọ iye ọjọ́ lẹ̀ ẹ san padà. sọ eléyìí ń jẹ́ báwọn.